A tún kí yín pé ẹ kú dédé wòyí ẹ̀yin tiwa. Ṣé àlàáfíà la bá yín? A mọ̀ pé àlàáfíà lẹ wà. Ẹ kú ọjọ́ mẹ́ta. Lọ́sẹ̀ yìí a máa jíròrò kókó míì. Ìyẹn ni òǹkà Yorùbá. Òǹkà láti ookan títí dé ẹẹwa. Ẹ máa bá wa ká lọ. 1 ookan, 2 èjì, 3 ẹ̀ta, 4 ẹ̀rin, 5 àrún, 6 ẹ̀fà, 7 èje, 8 ẹ̀jọ, 9 ẹ̀sán, 10 ẹ̀wá,